Ire ní mògún ara alágbẹ̀dẹ ọmọ awórin tún rìn rọ. Ọmọ awúkọ́ gbinrin bí erin fọn ọmọ agùnfẹ̀ gìrì bí ojó kù nírè. Èmi léegun aláré abikoko létí aṣọ. Èmi kọ́ léegun aláré ojàre, ṣàró àwọn gálè mi oníbú ẹja, ṣàró gbágbà ń yàwó atárúgbó ṣe lóge. Ọmọ ṣàró ọ̀gbẹ́ tójú tẹ̀rùn oníbú àwọ̀ ọ̀wọ̀ tán. Ibú gbogbo ní jẹ lómilómi. Bùkọ́lá Òṣùnwó ni o, owó labí ni bàbá mi ṣe. Mo kí alára mo kí ajérò bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo tún kí ọwọ́ àràngún àga pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ kú bí ẹ ṣe ń gbádùn Yorùbá dùn ká eégún aláré Yorùbá dùn ká. Eégún aláré ló jẹ́ ìwé tí Láwùyí Ògúnníran tí wọ́n kọ. Orí kẹta la wà. Ọ̀jẹ́ládé di baálẹ̀ arẹ̀kú eégún. A ní bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ẹ máa bá wa fẹ́ràn ẹ̀, ẹ máa fọ̀rọ̀ sórí ẹ̀, ẹ máa pín kẹ́ ẹ sì máa tẹ̀lé wa. Àjọṣe wa ò ní bàjẹ́. Kí lẹ̀ ń tà tẹ́ fẹ́ ká bá yín gbé sórí afẹ́fẹ́? Àǹfààní ń bẹ, ó yẹ ní ohunkóhun tẹ́ fẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí, torí pé àgídímàlàjà awo Ilé Ifẹ̀ awo nígbà onígbọ̀wọ́. Báwo ò bá gbà onígbọ̀wọ́, awo atẹ́ awo afàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Orí kẹta la wà o, ojú ìwé 50 ni. Àti Dúdúyẹmí àtọ̀jẹ́ládé wọ́n ti kí bàbá wọn, wọ́n ti júbà alára, wọ́n júbà àjèrò. Ká máa tibẹ̀ tẹ̀síwájú. Bí Dúdúyẹmí ti dárin báyìí ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbé tí oníbàtà rẹ̀ náà sì fi ìlù sí. Níjó ńlá bá sọ lójú agbo. Bí Dúdúyẹmí ti ń jó ní ariwo àtẹ́wọ́ tún bolẹ̀ tí ariwo náà sì bo orin mọ́lẹ̀ pátápátá. Ṣùgbọ́n nígbà tí Dúdúyẹmí jó díẹ̀, ó fi ẹ̀sà bá Ọ̀jẹ́ládé sọ̀rọ̀ báyìí. Ọ̀jẹ́ládé o, ó bá mi dé àábì kan nílé ológbùrò ọmọ ẹkùn ààyè. Ọ̀jẹ́ládé dá mi lóhùn ilẹ̀ ń ṣú. Bí Dúdúyẹmí ti fi ẹ̀sà ké sí Ọ̀jẹ́ládé báyìí pé kí ó kí ológbùrò fún òun, ní Ọ̀jẹ́ládé náà bẹ̀rẹ̀ sí kí ológbùrò báyìí pé ó ṣé mo dúpẹ́ o ọ̀rẹ́ mi, ọmọ àmọ́ ó ìkọ́ ọmọ okùn ọlà, béèrè wọn kì í ṣì béèrè. Mo rò pé ojú rẹ ni kò tó o. Bí mo bá ń lọ lọ́nà ibẹ̀ ń gbogbo ẹ ló yé mi, èmi Ọ̀jẹ́lánàdé ọmọ ìyá Àdùnún ni. Ológbùrò lọmọ ẹkùn ààyè, ọmọ ẹkùn tó fín torí, ọmọ ẹkùn tó fín tìrùtìrù, ọmọ ẹkùn tó torí òkè wá gbẹran jẹ lọ́wọ́ ẹni. Ìkẹ́ àdàbà kò jọ tòrófó, ìkẹ́ ológbùrò kò jọ ti gbogbo ẹyẹ. Ògbùrò mo sánmọ̀ n kò lutí, ọmọ etí dùn ni ó já bẹ́ lọ. Àtàrírẹ́ nígbà díẹ̀ ó fògbùrò ṣẹ̀sín, ògbùrò náà ìbárẹ́ nígbà díẹ̀ àpọ́njọ àtàrí lọ. Ọmọ ológbùrò kì í su sí bèbí ọ̀nà, wọn kì í su sórí òkú ọ̀pẹ, wọn kì í sáṣọ sórí òrùlé. Bí wọ́n bá sáṣọ sórí òrùlé, ẹkùn ni yóò ká lọ. Wọn kì í gbé oyún ògbùrò lọ sódò ká pòṣé. Bá a bá gbóyún ògbùrò lọ sódò tá a pòṣé, oyún inú ẹni ní gbèrú ni. Èdè ògbùrò ọmọ ẹkùn ààyè. Dúdúyẹmí o, ta ló kọ́ gbóyún ògbùrò lọ sódò tó pòṣé tó fi di pé oyún inú ẹni ń gbèrú ni? Bó bá ti rí o fẹ̀gbẹ́ ẹ̀ hàn gbogbo wa. Ọmọ ọ̀jẹ̀ àmọ́ ó, ọmọ okùn ọlà. Ọ̀jẹ̀ àmọ́ ó dá mi lóhùn, ìwọ ni ń bá wí. Bí Ọ̀jẹ́ládé ti ẹnu ìtàn béèrè ìtàn lọ́wọ́ Dúdúyẹmí báyìí, Dúdúyẹmí pàápàá kò jẹ́ kí ìbéèrè náà falẹ̀, tí ó fi ìdáhùn sí pé gbogbo bó o ti ń wí etí mi kò di etí inú lejò ó lò. Ìyàwó ológbùrò ló lóyún sínú, òun ló gbóyún ògbùrò lọ sódò lóòrùn gangan. Nígbà tó pọnmi kalẹ̀ lódò, ó wo wájú kò rẹ́nìkan, ó wẹ̀yìn wéré kò rénìyàn. Ìgbà tí kò rẹ́ni tí ó gbèrú òun ló máa ń gbin, lóyún bá sọ̀kalẹ̀ kíá ló gbèrú iye rẹ̀ lódò. Oyún ní bó o délé o má wí ńlé, ó ní bó o wí ńlé ó kú ọmọ ẹkùn tí í jajá, ó kú ọmọ ẹkùn tí í jágbo, ó kú ọmọ ẹkùn tí í jákùkọ tòun tó gbé lórí ṣáraṣára. Ìgbà tí ìyàwó ológbùrò délé, ó sáré pọkọ rẹ̀ kalẹ̀, ó sọ gbogbo ohun tó rí fọ́kọ. Ògbùrò ní kò burú kò bàjẹ́,
ó ló ṣaládùn ara òun. Ó wá méjì kẹta ó relé aláwo. Babaláwo dífá, ó láboyún ilé ìyá bitibitire. Bó bá bímọ náà tán ọkùnrin ni, iṣẹ́ ogun ni yóò máa ṣe. Kò pẹ́ kó jìnnà wọ́n bímọ náà kalẹ̀. Ọmọ ń sunkún, ọmọ kò dábọ̀ ẹkún sísun. Wọ́n ní kí wọ́n lọ gbọ́mọ jù sí gbàgede. Ìgbà tó dijọ́ 16, wọ́n débẹ̀ wọn ò bọ́mọ mọ́. Ọmọ ti bójú ogun lọ. Ọ̀jẹ́ládé o, ṣó ń gbọ́ o? Ṣé láfiánú rẹ kò di? Kí lorúkọ ọmọ tí wọ́n gbé jù sí gbàgede? Níbo lọmọ bá lọ? Nígbà tí Dúdúyẹmí dáhùn ìbéèrè tí Ọ̀jẹ́ládé béèrè lọ́wọ́ rẹ̀ lórí ológbùrò tí ó ń kìlọ̀ tán, ní Dúdúyẹmí náà bi Ọ̀jẹ́ládé ní ìbéèrè mìíràn lórí ológbùrò kan náà. Ìdáhùn Ọ̀jẹ́ládé lórí ìbéèrè náà lọ báyìí: Dúdúyẹmí, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o gbádùn orin mi létòlétò níyan gan tó mọ ètò làgbàdo tó mọ rẹ̀ láàlá. Gbogbo rẹ̀ ni wọ́n la délẹ̀ kedere. Èmi Ọ̀jẹ́lánàdé ọmọ Ìyádùn ní. Oníkòyí lọmọ tí wọ́n gbé jù sí gbàgede. Òun lẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ ẹrù Ọ̀fà. Ẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ agbọ́n tí ń dẹ́rù ogun bani. Ọmọ gbọ́nyin, ọmọ gbọ̀nyin, ọmọ gbọ̀nyìngbọ̀nyìn tó di mẹ́ṣin lẹ́yìn ẹsẹ̀. Òun lẹni wọ́n gbé jù sí gbàgede tó bójú ogun lọ. Nígbà tó dọdún 24 ló ránṣẹ́ wálé. Ó ní wọn ó máa bóun kí bàbá òun, Èdè Ògbùrò ọmọ ẹkùn ààyè. Ọmọ ajáwé sọ ló kọ. Ọmọ ajáwé gbogbo pè lóògùn. Ewé kan ṣoṣo ni mo pè lógbùrò. Igba ewé ló jẹ́ mi lójú ọlọ. Èdè Ògbùrò ọmọ ẹkùn ààyè. Dúdúyẹmí, bí mo bá parọ́ ó já mi. Bí n kò bá parọ́ ó ṣẹ̀rí mi. Èmi Ọ̀jẹ́lánàdé ọmọ Ìyádùn ní. Bí Ọ̀jẹ́ládé ti béèrè lọ́wọ́ Dúdúyẹmí pé kí ó já òun tàbí kí ó ṣẹ̀rí òun bí òun kò bá parọ́ lórí ológbùrò tí òun kì, ní Dúdúyẹmí bá fi ẹ̀sà dá a lóhùn pé òótọ́ ni bẹ́ẹ̀ náà ni rọ́kọ́ ló pa. Ọ̀gá lẹ́yẹ ọ̀gá láti. Ọ̀gá láti tó mẹ́yẹ sílẹ̀ tí ò lè jẹ́ ó máa lọ. Bí Dúdúyẹmí ti sọ báyìí tán ni àtẹ́wọ́ tún sọ lójú agbo tí àwọn òǹwòran sì bẹ̀rẹ̀ sí kan sáárá sí Ọ̀jẹ́ládé. Ṣùgbọ́n bí ariwo náà ti rọlẹ̀ ni Ọ̀jẹ́ládé náà fi ẹ̀sà béèrè lọ́wọ́ Dúdúyẹmí pé ó ṣé mo dúpẹ́ o ọ̀rẹ́ mi. Dúdúyẹmí àmọ́ ó ìkọ́ ọmọ okùn ọ̀la. Ó wàá bá mi dé àbí kan nílé èdè òdìmọdé Ìrẹsà. Bí Ọ̀jẹ́ládé ti ké sí Dúdúyẹmí láti kí mọdé Ìrẹsà, a rí pé Dúdúyẹmí náà kò jáfara. Kíá ni ó bọ́ sójú agbo tí ó sì bẹ̀rẹ̀ sí kí mọdé Ìrẹsà pé gbogbo bó ti ń wí ni mò ń gbádùn ẹ. Ọ̀jẹ́ládé ọmọ Ìyádùn ní. Eégún aláré ni ọ́, eégún aláré ni mí. Bí mo fẹ́ lọ lọ́nà ibẹ̀ ń gbogbo ẹ ló yé mi. Èmi Dúdúyẹmí ọmọ ẹrù tó pọ̀ tí jẹ́ káyá. Àní bí mo fẹ́ relé òdìmọdé Ìrẹsà, èyún bíntín ni lọ́dọ̀ tèmi. Èdè òdì ni mọdé Ìrẹsà. Ọmọ Baríọlá, ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ikin. Ọmọ ẹrúpẹ́ kò ní mọdé. Ìnádègún abẹ́rẹ́ òṣòdì. Ọmọ ṣèní ń òṣèní ní bìrẹsà nínú. Bọ́sílé òbúpo ní yámọdé lára. Àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. Wọ́n finú wénú, wọ́n wẹmọ fúnra wọn. Ọmọ ọlọ́pẹ̀ kan ò jẹ̀gẹ́ ti rẹ́gẹ́. Ọmọ ọlọ́pẹ̀ kan ò jẹ̀gẹ́ ti rẹ́gẹ́. Tó ti dìbòdò lájèjé ilé, ogun bẹ́ẹ̀ ni kò kúrú. Ó ń fi mọ̀ wọ́lẹ̀ gẹ́rẹ́. Ọmọ elépo ní mọdé. Gbùdùgbàdà tí ń bẹ lọ́nà tàtà. Àjèjé mo kúnlẹ̀ kéètán. Mo tún rí n tó kí ṣọṣọ. Mo dọ̀bálẹ̀ kéèbà. Ọ̀jẹ́lánàdé o, ohun mélòó léèwọ̀ nílé ará Ìrẹsà. Bó bá ti jẹ́ ó fẹ̀gbẹ́ ẹ̀ hàn gbogbo wa Ọ̀jẹ́lánàdé ọmọ Ìyádùn ní. Bí Dúdúyẹmí ti béèrè báyìí lọ́wọ́ Ọ̀jẹ́lánàdé ni Ọ̀jẹ́lánàdé náà dá lóhùn báyìí pé kò burú kò bàjẹ́ ó ṣaládùn ara mi. Mo lè ṣonílù, mo lè ṣàrìnjó, mo tún lè ṣọlọ́mọlé tìkára mi. Ìtàn tá a bá ń pa tá a lè rọ ojú ní tini.
èmi Ọ̀jẹ̀lánàdé ló sọ bẹ́ẹ̀ ń yọ ọ wí. Ohun mẹ́ta lèèwọ̀ nílé ara rẹ̀ sà. Èkíní, a gbọ́dọ̀ fi kèké retí nílé ara rẹ̀ sà. Èkejì, a gbọ́dọ̀ fi kèké ròfọ́ nílé ara rẹ̀ sà. Ẹ̀kẹta, a gbọ́dọ̀ fagbada déran jẹ. Agbada nípìnlẹ̀ ọ̀rọ̀ nílé ara rẹ̀ sà. Dúdúyẹmí ṣòkúkú ń gbọ́. Bí n bá parọ́ ó já mi. Bí n bá ṣòótọ́ ó ṣẹ̀rí ọ̀rọ̀ kí n tó máa bórin lọ. Bí Ọ̀jẹ̀lánàdé ti dáhùn ìbéèrè náà tán ni Dúdúyẹmí ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ pé òótọ́ ni bẹ́ẹ̀ náà ni irọ́ kọ́ ló pa àmọ́ ọ̀yájú ni ọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ayé nípa. Bá a bá ń relé rẹ̀ sà, gbogbo ẹ ló yé mi. Ewúrẹ́ kú, améwúrẹ́ jiyán. Àgùntàn kú, amágùntàn jẹ́kà. Ẹṣin wó nílé ara rẹ̀ sà. Wọ́n ní ẹja lọ rèé ṣírù ẹṣin. Ìkíní ó gbéni ní àbírù ẹṣin, ìkíní gbéni. Ìró ẹṣin ló sà nílé ara rẹ̀ sà. Ìyá rán mi lóko pòpòrò. Mo gbìyànjú, mo ṣẹ́ kèké ẹ̀bọ̀ wálé. Ìyá fẹkún sí i, èmi fẹ̀rín sí i. Ó ní n kò mọ̀ pé a kò gbọ́dọ̀ fi kèké retí ara rẹ̀ sà ni. Kèké ṣubú kèké dìde, kèké nìkan kí ó gbọ́jà gbé sí. Epo kárelé, ará ànájà amọ̀dẹ. Àjèjé ara rẹ̀ sà. Ọ̀jẹ̀ládé, ìtàn náà nù. Bí n bá parọ́ ó já mi. Torí bẹ́ẹ̀ bó bá parọ́ akọ̀wé ó já. Ọ̀jẹ̀lánàdé dá mi lóhùn ilẹ̀ ń ṣú. Bí Dúdúyẹmí ti béèrè lọ́wọ́ Ọ̀jẹ̀ládé pé kí ó sọ fóun bí òun bá yege lórí ọmọdé ìrẹsà tí ó sọ pé kí òun kì í, ní Ọ̀jẹ̀ládé dá èsì padà fún un pé òótọ́ ni bẹ́ẹ̀ náà ni irọ́ kọ́ ló pa. Irọ́ kọ́ ló pa àmọ́ ikọ́ ọmọ okùn ọlà tí í jẹ́ Dúdúyẹmí. Bí gbogbo òǹwòran ti gbọ́ tí Ọ̀jẹ̀ládé sọ pé òótọ́ ni bẹ́ẹ̀ náà ni irọ́ kọ́ ló pa fún Dúdúyẹmí, ní ariwo àtẹ́wọ́ tún sọ pẹ̀lú kíkan sáárá sí Dúdúyẹmí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n bí ariwo àtẹ́wọ́ náà ti rọlẹ̀ ni Ọ̀jẹ̀ládé tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó tilẹ̀ bá àwọn òǹwòran pàápàá wí. Ọ̀rọ̀ rẹ̀ náà lọ báyìí. Ẹ dúró náà, ẹ má tí ì pariwo, ọ̀rọ̀ kò ì débi ayọ̀ yíyọ̀. Èmi ni Dúdúyẹmí ń ṣe tó ń jọ yín lójú gbogbo, ọ̀rọ̀ kò ì tán, ẹ mú sùúrù. Iná wa ń jó lọ sórí kókó o. Ó yẹ ká wá wá omi ìbíra wa. Dúdúyẹmí o, ṣó ń gbọ́rọ̀ ẹnu mi? Ó yẹ ká sọ̀tàn débi ẹkú gbéṣẹ̀. Dúdúyẹmí, ṣó ń gbọ́rọ̀ mi dáadáa? Mo fẹ́ ká sọ̀tàn débi ẹkú gbéṣẹ̀ nílé ayé. Dúdúyẹmí, ṣó ń gbọ́rọ̀ ẹnu mi? Ǹjẹ́ ta ló mọ̀ tó kọ́ rẹ̀ kú eégún? Tara ṣe mí kíá kí n bára ilé. Ṣe mí ṣàṣà kí n bérò ọjà. Dúdúyẹmí, mo ní o yára sọ fún mi, ta lẹni tó kọ́ rẹ̀ kú eégún? Tọ́ ẹ gbọ́, ta lẹni tó kọ́ ru ẹ̀ kú eégún? Inú bí náà láti gbọ́ eégún aláré. Nínú ìwé eégún aláré ni láti mọ ẹni tó kọ́kọ́ ru ẹ̀ kú eégún. Ìwé láti ọwọ́ Ọláwuyì Ògúnníran. Ojú ìwé 61 ibẹ̀ la dé. Ọ̀jẹ̀ládé di baálẹ̀ àrẹ̀kú eégún. Tara ṣe mí ń bára ilé. Dá mi lóhùn kí n bérò ọjà. Bùkọ́lá Ọ̀ṣunwò iná rèé, mo ní owó labí ni bàbá tó bí mi lọ́mọ. Ṣàró àwọn gánimí oníbó ẹja, ṣàró gbágbà ń yàwó atárúgbó ṣe lóge, ṣàró ọ̀gbẹ́tòjò tẹ̀rùn oníbó àwọ̀ ọ̀wọ̀ tán. Ibú gbogbo ní jẹ́ lómilómi. Bẹ́ẹ̀ tí ń gbọ́ wa, ẹ máa fẹ́ràn, ẹ máa kọ̀rọ̀ sórí ẹ máa tẹ̀lé wa kẹ́ ẹ sì máa bá wa pín káàkiri. Àjọṣe wa ò ní bàjẹ́. Bákan náà ni àǹfààní ń bẹ láti bá wa sọ̀rọ̀ lórí ìkànnì YouTube yìí. Ẹ lè fẹ́ ká gbé ara wa nígbọ̀wọ́ torí pé àgídí màlàjà wo Ilé Ifẹ̀ bùnmí ń bun ọ́ làkèrè ń kélé tìdò. Ẹ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 080 ẹ̀ta 2 0 ẹ̀jọ 3 5 2 5. Ìpàdé wa bí adùn bí oyin.